Adunya yọ láti fi ẹ̀gbọ́n wá. A máa ń pè wọ́n ní láì nóde láì. Ọ̀túnba láì Oyédùn tán ẹ káàbọ̀. Káàbọ̀. ADB. One Destiny. ADB. One Destiny. One Destiny. Action forward. Action forward. Láì Fáìmẹ̀t. Ta ló kọ̀? Ṣéwù. Ta ló tọ́ sí? Ṣéwù. Ta lè ti torí ẹ̀ wá? Ṣéwù. Ṣéwù. Ẹ ṣé o. Àbúrò wa kan náà wà níbí báyìí. Lẹ́yẹ Ọdẹ́tó Òyìnbó. Lẹ́yẹ wa kílé ní 5 seconds. Lẹ́yẹ Ọdẹ́tó Òyìnbó. ADP. One Destiny. ADP. One Destiny. One Destiny. Action forward. Ta ló kọ? Ṣéwù. Ta ni ká tẹ̀ka fún? Ṣéwù. Ta ni ká dìbò fún? Ṣéwù. Ta ni ó wọlé lọ́jọ́ Sátidé? Ṣéwù. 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 Àwọn ọ̀nọ́rẹ́bù wa mẹ́tẹ̀ẹ̀ta nílẹ̀gbìmọ̀ aṣòfin wọn wà ń bí báyìí. Ọ̀nọ́rẹ́bù Tájù Fámúhìndé. Ọ̀nọ́rẹ́bù Débọ̀ Àkànbí Olóbojò. Ọ̀nọ́rẹ́bù Ibrahim Gbadébọ̀ Àmẹ́ta wà ń bí báyìí. ADP. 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 Ta ló kọ̀? Ṣéwù. Ta ló kọ̀? Ṣéwù. Ta ló kọ̀? Ta ní ọ̀rọ̀ tó ta ló? Ẹ ṣé o. ADP. Ẹjọ́ Mọ́ndé. Aṣíwájú wa nínú ẹgbẹ́. Gbogbo wọn jáde bá a ṣe wà yìí. Ká kó àwọn èèyàn wa. Ká lọ dìbò. Ká sì dúró ti ìbò wa. Ọlọ́run gbà fún wa o. ADP. ADP. Ta ló kàn? Ta ló kàn? Ẹnáwó yóò kẹ̀ bá bá tún bọ̀ kẹ́ ṣéwù lọ́kàn. Ṣé ẹ̀wù. Aṣíwájú wa nínú ẹgbẹ́ ADP Lọ́sùn. Sẹ́nétọ̀ Adébáyọ̀ Ayọ̀adé Sálámì. Fine boy. Fine boy. Action boy. ADP. One Destiny. ADP. One Destiny. ADP. One Destiny. Òṣogbo ìlú Àrọ́. Oòrùn kí àṣàlà. Ààrẹ ò pẹ̀lá. Ààrẹ pẹ̀lá ó gbà ó. Ó pẹ̀lá ó. Ẹlẹ́ ìwọ ọlọ́mọ yọyọ. Sẹ́lẹ̀ rú àgbo. Àgbẹ̀rẹ́ àgbo. Ọ̀sùn lẹ̀ ń tèlé mọ́. Ṣéwù. Kálá fẹ́ dìbò yín fún. Ṣéwù. Kálá fẹ́ dìbò yín fún ṣéwù ẹ̀jọ̀ wá ní sókè. Ṣéwù. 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 Ẹ ṣe. Ẹ ṣe. Mo láyọ̀ láti sọ fún gómìnà wa. Ní ọjọ́ Sunday tó ń bọ̀ yìí, a dìbò Sátidé. By Sunday morning, by the grace of God, he will have been governor-elect. Mo láyọ̀ láti sọ fún wọn pé ìpàdé ìta gbangba ti Òṣogbo Èní yàtọ̀. Torí pé àwọn ẹgbẹ́ olórin ní ìpínlẹ̀ Ọ̀ṣun. FIMAN. Performing Musician Association of Nigeria FIMAN. Àwọn ilẹ̀ ń wò yìí. Wọ́n láwọn wá yẹ gómìnà àti ẹgbẹ́ wa sí. Àwọn ni wọ́n wà ń bẹ̀ yẹn. Gbogbo wọn àti gómìnà wọn. Aṣíwájú wọn ẹni tó jẹ́ ààrẹ wọn. Ara ń fàjìlì jàánà wọ́n wà ń bẹ̀. Àwọn FIMAN ló fi stádì yìí yẹ ẹgbẹ́ wa sílé ní. Inú wa sì dùn ayọ̀ wa kún. Lágbára Ọlọ́run. Wàhálà yín kò ní já sásán. Ìjọba yín ló ń bọ̀ yìí. Gbogbo wa la dẹ̀ máa jèrè ẹ̀. Ní ìṣẹ́jú kọ̀ọ̀kan torí pé a ti wà live on channels.
ma pe awon e da fi ara bale ma pe awon asiwaju wa kan ti won se wole kan ba soro e ti kokoko ba wa soro bayi otun ba layi awon na de otun ba layi ki o ba bo iseju meji otun ba layi oye dun tan laarin iseju meji ki won wa ba wa soro eyi demi ba woni o se wa La women of honor in politics. E kawo. ADB, one destiny. Boki gbogbo awata wa bi loni. Boki kwabo. E orire o. Oto ni Kenya lorire, ko si ninu re. Oto ni ke an ninu re, ko da re yan re ba ri. Mo ba yin dupe, mo ba yin ri pe olorire ni gbogbo wa. Olorire da o. Lo ma wole o ṣugbọn
and ni lo ran lowo yin